C'est qui aussi tout? Et le quoi à Denis? On y wana wana. Papa lago, olo gogoro, odi odi. Bad maison. Olo do. Bad maison. Olo do. Bad maison. Olo do. Papa Tobio, lolo do, lono ron. Achiara. Ojo wo, lomato simi. Iwa pala pala ton wuyi. Bi kama patenije paromanya. Ouais, là, c'est Paul. Paul, le ou à Ben, nous vivons. Qui l'a quand même dit Paul ou papa? Paul! Paul! Ou le ou à Ben, nous vivons. So, waye, qui va ganga comme ou à Paul ou? Oh, moi, j'en j'ai. Ma voulez jamais si kakan? Si, aura Paul ou si l'a? Alors, avant de tout pas vous, y'a pas de fumée laissé, yo. Il sait, wo, l'on se fou, hein. Ti wo fi fou, on y a son laissé. On y bara. Y'a pas de fumée laissé. Alors, on y j'en y'a, wo, ja. Àwọn ẹni Ọlọ́run tí wọ́n ṣe àdúrà fún àwọn ènìyàn tí wọ́n sì rí àpẹẹrẹ gbígbà àdúrà tí wọ́n bá wá padà láti wá fi ẹ̀mí ìmoore hàn sí àwọn ẹni Ọlọ́run wà wá sọ pé jálàbí ni wọ́n ṣe fún wọn o ò sì bẹ̀rù Ọlọ́run o ò ṣiṣẹ́ o ò sàbọ̀ wọ́n tún fún ọ ní aṣọwọ̀ kó má bàa wọ àkísà lórí wípé o tún bá àwọn ènìyàn jẹ́ o ò sì ronú sọ́rọ̀ ayé rẹ nítorí àtẹnujẹ àtúbọ̀ tó ló jájú o. Olorun ba mi dupe fun iya wa mo n wo aso mo like ati baba wa ti won ba mi ran nilu London. Olorun ba mi dupe fun won. Secure situ je kin bio ibo gangan lo belongs ninu Islam. Emi re emi o nse oni salafi. Ah ah something wrong salafi abi mi o nse oni sufi. Okay mi o nse tijaniya. All right mi o se kodiriya. Ki wa gangan lo tele ko je ka yo gbo mo tele sunu anabi Muhammad ni. C'est qui you? Suna na bibi ti bawo. Ori e mo duro le. Iwo na. Ori sunu anobi mo duro le ko kemi. Benu were son. Semi o anobi o so pe ki lo je sufi. Ko ni lo se tijaniya ko ni se kodiriya. Se o gbadun ni abi kan yoju wo baba ile lewe ni. Oro were wo lo so ni gboro enu yi. E tele to hun so o to ori e mo duro le. Se suna anobi na leleyi. Aya npaje ni. O ma so ni ko to ja daye ni. Ko ni ko awon ko ni ko yonu Olorun. Sunu ana bi mo duro le ko kemi ko kan o ma le afi ki Olorun bo fi e mona ko to pe fun o wo se ki you ikan ninu awon iyawo yin ali suna o soro re lai da kiri mo si mo wipe eyin ki ni emi idariji gege bi awa ali su fi se dariji aya gambari ki lo ni fun iru obirin be aye anpaje ni o ma so ni mo to ja daye ni àwọn tó ní kò yọnu ọlọ́run. ẹ̀sìn súná ẹlẹ́pẹ̀ náà ni ọlọ́run ní jẹ́ ó pẹ́ kó tó yẹ yín. orí ẹ̀ ò pé.